níwájú òde apààyàn. Ẹ̀bọ̀ra ló ní gbọ́, ẹ̀bọ̀ra ló ní jù, ẹ̀bọ̀ra fi bó ṣẹlẹ̀. Aya mi, tètè kó ná ibi ń pa mí. Àyìnlá olórí ibú rẹ̀ kí tètè kó ná sójà tí mo gbé kórìí náà yìí. Àṣàyẹ̀ tó ti ta débi. Ayé rẹ̀ wọlé. Ó lòdì ẹmu, wọ́n rù ọ́ wálé. Tó wù ọdẹ lòdì ẹmu nísìnyí. Wọ́n rù ọdẹ lòdì ẹmu, wọ́n rù ọdẹ. Olódì olódò. Ó ní sẹ́ kankan tó fẹ́ ṣe wá débi pọ̀. Ganu jókòó lórí rẹ̀. Àyìnlá aláyé bá nǹkan mọ̀ dé. Ẹ wo dídọ́ tó wọ̀. Ayé ẹ̀ sì ta. Ó tún dé fìlà lòdì. Ó sọ fún mi pé bá ti yí padà. Kí wọ́n lóde tí wọ́n fúláyé tiẹ̀ náà fẹ́ bàjẹ́. Mo ṣe wàá mọ̀ para rẹ̀ ọ̀yà pàápàá. Olórí burúkú aláyé ta. Aláyé mú bí aṣọ náà gbọ̀n. Ó wá lóun ọjọ́. Tó bá jẹ́jẹ́ yìí àjẹrò. Àjọ jẹ́ ni, bẹ́ẹ̀ mi náà ṣe gbé tèmi kalẹ̀ tá àjọ jẹ́ nu. Àjọ jẹ́ ni. Ganu jókòó sọgbọ́n. Olórí burúkú jẹ́ ni. Nígbà bá ti gbóúnjẹ kaná ni ó wà mọ́ kanra bí adé ilé bùbú. Aláyé ta pa. Ṣé bó ṣe máa gbọ́n lẹ́yìn kó tó wá bínú? Bẹ́ẹ̀ ṣe máa bú wọn lé yìí lórí burúkú tàtà lágbàlé tẹ̀ láwọn èèyàn gidi dé bẹ́ẹ̀ pé gbogbo òun yín bẹ́ẹ̀ ṣe máa mú sọ́nù bẹ́ẹ̀ ṣe máa mẹ́mú kí náà nù. Kò sáré tó yanjú nínú wọn yín. Wọ́n sọ fún ọ kó o tó fẹ́ mi àbó rí mi dáadáa kó o tó fẹ́ mi. Olórí ikú tàbí orí ọtẹ́lẹ̀ owó náà rẹ mo fi. Owó wo ló orówó lọ́wọ́ mi lọ wúkú bẹ́ẹ̀rì. Mò ń ṣiṣẹ́ kí n tó rówó ni. Àyìnlá sábà fẹ́ sọ orí burúkú náà yé rẹ̀. Ìjọba bá tún gbé àpẹ kaná tó sọ pé àyà mi oúnjẹ kan ọkàn nínú iyọ̀. Olórí burúkú ọkọ. Ọba sọ kó tètè sọ tí bá ti gbóúnjẹ kaná báyìí yóò sì mọ kanra jọ mọ kanra. Burúkú ọkọ. Ìṣòro ti dé yóò múra kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Àwọn ẹgbẹ́ yẹn ti lóko ọdẹ. Etí ò lóko ọdẹ tí ọ̀nà dègbẹ́ tí ó. Wọ́n rí bí oúnjẹ máa ń lé yín ni. Ọ̀tọ́lọ́kọ sí lóko. Kódà. Ọ̀dọ́ sí lódò. Kò ní sẹ́. Bí ó sì máa ṣe nù tó bá ti gbóúnjẹ kaná báyìí wàhálà ti dé nílé. Bẹ́ẹ̀ ilẹ̀ fún olówó náà wàhálà dé. Kò ní sẹ́. Ọ̀tọ̀ ni ọmọ fi síbi gbẹ́ran sẹ́gbẹ́ kan kó tó fún alọ́bẹ̀. Sọ fún ìyá mi náà, mo sọ fún ìyá mi pé wọ́n ọ̀fíọ́. Ó ní sẹ́ lápá. Wọ́n bá dín kó Ó ní sẹ́ lápá. Olórí burúkú ò ní sẹ́ lápá. Ọwọ́ mi kò tó fẹ́ mi ni. Olórí burúkú ní òmò ẹ̀mú náà ló kọ ẹ̀mú láàárọ̀. Yóò lọ lọ́sàn, yóò jì lálẹ́, yóò tún lọ lé ẹ̀mú, wọ́n tì wálé ni. Owó tí mo fi fẹ́ mo ni mo kó fún gbàtà ríra wa. Ni mo kó fún gbàtà ríra wa. Ẹlẹ́sìn wá ẹlẹ́sìn. Ògúnlọlá. Báyọ̀ o. Etí mo torí ẹ̀ pé wa tọ́dẹ́rìndé. Yẹ kọ́kọ́ gbé ẹmu yìí kalẹ̀ náà. Ó ní nǹkan tí mo pẹ́ yín méjèèjì sí tí mo fẹ́ bá yín sọ. Ni pé mo fẹ́ kí yín lọ. Igbójú ti ń bẹ ní òkè odò. Ẹ gbọ́ dẹ̀gbẹ́dẹ́ bẹ́ẹ̀ bá lé àgbọ̀n yìí títí tẹ́ lẹ́tú tẹ́ lẹ́sù o. Títí tó bá sáwọnú gbójú mọ́ yín lọ. Ẹ gbọ́ owó ọbẹ̀. Wọ́n yé bá mi. Ṣé ẹ mọ̀ pé wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ yín ò fún yín nítorí gbóhùn kọ̀ṣẹ́dẹ́ kan tó gbórí gbóyà tó wọnú gbójú tó bọ̀. Òsì ọ̀nà bá mi. Ẹ̀yin náà kú mọ́ wípé ibi tẹ́ bá fi ti yọ wá sí ibẹ̀ ni máa so mí sí. Gbàtẹ́ wà lé gbàtẹ́ sí lé tá ń degbó láti gbà yìí náà àwọ̀ bẹ̀bẹ̀ ti sọ fún wa láti gbà láti gbọ́njú. Àtẹ̀wà lé ní o àtẹ̀sí ìrìn àjò ní o ẹ ti mọ̀ pé àwọ̀ bẹ̀rí. Àwa ní tòtórí pé ẹ̀sìn lé nìsín ká tó wá tó ká fẹ́ gba igbó jùlọ àlè ṣe bẹ́ẹ̀ bá mi. Ìṣègbó lásán o. Tí ìbá ti wá sí nílé ẹ pòfin mi mọ́ o. Èdè ayé ò ní dìyín o. Àṣẹ wá. Ẹ bọ́ wọnú gbójú o. Ọmọ àlúwa ẹ̀kan ò gbọ́dọ̀ wọnú gbójú kó lóun fẹ́ lọ ṣọdẹ. Èyí tí ìrí ọdẹ náà tó gbójú gbóyà tó bá dẹ gbójú kò ní bọ́ o. Àwọn tán dẹ́rù ẹ̀ wò lánàá òkété dórí alájọ káwọ́ lérí ni o. Wọ́n fi kú ṣèfàjẹ́ ni. Òsì ọ̀nà bá mi. So ti rí wọn ti Ọdẹ́rìndé tọmọ sí fẹfẹfẹ káàkiri kọ lọ ṣe kínni kọ lọ jórí rèé ó pé o. wọ́n sọlẹ̀ àwọn àgbà tó pòwe wọ́n sọ wípé ọwọ́ tí ò gbófo kì í mú òfo wọn ò sí owó pa o. Ẹ gbà mí bàbá. Ìtí àwọn àgbà rí tán fi sọ bẹ́ẹ̀ ni wípé ọwọ́ tí bá ń ṣiṣẹ́ kò lè jíṣẹ́. Ìtàn pè níṣẹ́ ìyá ni àmọ́ wọ́n ti bá ń ṣiṣẹ́ dandan ni kó rọ́wọ́ mú lọ sẹ́nu. Ẹ má sọ̀lẹ̀ ọmọ akínní yín ẹ̀ sì gbọ́ sójó kẹ́ ẹ mọ tẹ́ ẹ ṣe. Tani ń jọ máa kú wárápá níwájú ọmọ akúnyányá? Tani ń jọ di apẹ́fọ̀ níwájú ọdẹ apààyàn?
ẹbọra lónìí gbọ́ ẹbọra lónìí jù. wọ́n ti ń sa ẹ̀yìn náà. ìyá Abíádé ọ̀dà kò ti lo ahéré olórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ ti ń gba kókó yìí sẹ́ẹ̀rí wọ́n ti wo eléyìí náà wọ́n ti ń wo àwọn kókó yìí ẹ ti ń bá sí gbàmú láàrin tí n bá gbàmú ọlọ́ngbọ́n wọn kiri yẹrẹ ẹnìkan ò lè máa ṣiṣẹ́ fẹ́ nìkan kẹ́nìkan máa jẹ́ o tí yín ó sì ta. mo fi èso kẹtẹ kan bí ń jẹrin yẹ wo náà bóyá mo tí ì débi o. ẹ̀yin Bùkọ́lá o. bá mi. mo dára èmi lọ ń já pamọ́ náà. ní ìjà pamọ́ yín bá mi ṣé bí ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ní kó náà ni mò ń kó. ṣé o fẹ́ kí n sẹ́pẹ̀ pé kí ọ̀dà mo ti gbọ́. bí Adékọ́lé ti tẹ̀lé mọ́ mi lọ èmi nìkan náà lè mọ́ rí dà láàmú. sọ́ọ̀sá ti kọ́ gẹ̀dẹ̀ tí mo ní oko. kódà nígbà tẹ́mi náà bá lọ ilé ọkọ nísìnyí àwọn àwẹ̀ ń tẹ̀ mọ́ dà láàmú. ọ̀fẹ́ lọ ọkọ̀ lọ ilé ọkọ rẹ ọkọ̀ lọ ilé ọkọ. bẹ́ẹ̀ni. ẹ̀dá ẹ̀ ní pa mí ṣáàjì á lọ ilé o já lọ ilé. já lọ ilé yẹn mo fẹ́ jẹ lálẹ́ yìí o. já lọ ilé. so o ti kó àwọn ọ̀gẹ̀dẹ̀ tí o ti fi nǹkan bo ọ̀gẹ̀dẹ̀ wọn. mo ti fi nǹkan bò bá. o ti fi nǹkan apẹ̀rẹ̀ rẹ wá dà náà sìn. ẹbọra fi tó ṣẹlẹ̀. wọ́n ti gbé lọ ilé já máa lọ wọ́n fi ilé. jù sí ọ̀dẹ̀dẹ̀ ẹbọra o. ìgògò. ayé ọmọ ayé èèyàn ọmọ èèyàn. Ògúnlọlá ọ̀rẹ́ mi ó mọ̀ kó àdúró tì mí lónìí. wọ́n á dúró sí ọ̀tán ní ọ̀rẹ́ mi o tí bàmí bá ti ṣèyàn àjò báwọn ni mo fún mi láǹfààní àti yọjú sí wọ o sì mọ̀ pé bàbá yọjú sí wọ yọjú sí wọ aláyẹ yaba wa. kò tiẹ̀ wá rí bẹ́ẹ̀ bá mi rẹ̀ ń níjọ́ ń bá mi rẹ̀ gún tiẹ̀ wá dé. ṣé bàmí tó yẹ pé pàgọ́ ń dà láàmú bàmí mọ̀ dágbére gbà kan o bàmí mo tún wá pé bàmí ìrìnàjò tẹ̀ ń lọ yóò gbà wúlé tiẹ̀ padà bàmí ń jẹ́ kó yé mi wípé kọ̀ọ̀kan mi o gbàtà bá rí àwọn la rí àwọn o gbàtà bá rí bàmí la rí bàmí o. wọ́n mọ̀ pé ibi tẹ́ ń lọ ológun kan wọ́n tún ti gbọ́ pálágbára kan tó wà níbì kan ni wọ́n tún lọ oògùn kóògùn ni. bàmí rẹ̀ ó ti tó kó ti sí mi. àrẹ̀mọ́ ọ̀rẹ́ mi sọ̀rọ̀ bàmí wá rí bàmí. à ń jáde lọ́tún jáde lọ́sí ara fèsì mi. bàmí ọ̀fẹ́ gbó mọ́sẹ̀ àní bàmí tó ń lọ àjídé rẹ̀. Ògúnlọlá àbẹ́ ti yín rẹ̀ ọmọ balógun àbẹ́. ọ̀rẹ́ mi wọ́n pọ̀ láyò lónìí mo dé sí ọlọ́run èmi tó náà kó múra lónìí. rẹ̀ lẹ̀ mo múra rẹ̀ lẹ̀. tẹ́ ìdó náà ọ̀rẹ́ mi àrẹ̀mọ́ ó ní kankan tí ń gbé mi lọ́kàn sáwo ó lọ́mọ kan nínú àbàwà yìí wọ́n ń pè lọ́mọ yẹlẹ́pọ̀ ọmọ yìí lè kú. ọmọ yẹlẹ́pọ̀ kan tó ń pè Bùkọ́lá. Bùkọ́lá ọmọ elépo orísàlódò. ọmọ mo nífẹ̀ẹ́ rẹ̀ ń gbé mi lọ́kàn ìfẹ́ rẹ̀ ò jẹ́ kí n sùn ń dààmú kan àyà mi mo wò pé wọ́n nìkan ni mo nítorí tì mí lẹ́yìn lójú wá fi lọ dọ́gbárùkù tí kọ́mọ iyọ̀ jẹ́ tèmi. ó sì wá mọ̀ wo Ògúnlọlá èmi gan ti ní màá pè ọjọ́ tí n bá ti rí ọ á jọ sọ̀rọ̀ nítorí pé èmi náà ní ọ̀rọ̀ kan tó fẹ́ fi lọ tí n tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọmọ yìí ni ìfẹ́ tiẹ̀ náà wà lọ́kàn mi. ṣé wọ́n dà nífẹ̀ẹ́ rẹ ni. mo nífẹ̀ẹ́ ọmọ yẹn o àmọ́ ó bà ní kò bàjẹ́ ọ̀rẹ́ mi náà ní ọ ó sì dán ọ lójú pé o nífẹ̀ẹ́ ọmọ yìí Ògúnlọlá. sí ìbá nífẹ̀ẹ́ rẹ̀ wọn ò ní sọ fún ọ. alọ́mọ yóò jẹ́ ń sùn ń da ó kan àyà mi láàmú. ọ̀rọ̀ tí mo sọ fún ọ yìí ìwọ̀n bẹ́ẹ̀ dàlàyé kan sọ. ó la pé bọ́ọ̀rẹ́ ni àti ẹsẹ̀ jẹ́. ó jẹ́ kí n wá mọ̀ sọ fún ọ. ó nífẹ̀ẹ́ ọmọ yìí púpọ̀. tó bá ti rí bẹ́ẹ̀ mo yànda fún ọ. ó dọ́kàn rẹ. ó dọ́kàn àmọ̀nàkà ó dọ́kàn mi mo yànda fún. ó múnú mi dùn lónìí elédùn ó múnú tiẹ̀ náà. àṣẹ orí bóònù jẹ́ ti ọ̀rẹ́ mi. àṣẹ inú rẹ̀ ò ní bàjẹ́ láyé. àṣẹ kí la wà fúnra wa fún. ọ̀rẹ́ mi múnú mi dùn inú mi dùn lónìí wọ́n bọ̀ ṣeré gan lónìí o. èmi gan rí bẹ́ẹ̀. ẹ bọ̀ ṣe fàájì lónìí pẹ̀lú nǹkan tó ṣe yìí. bọ́ wà pẹ̀lú ẹ lónìí. bó wà ní kí ló ní ilé kí n jíjẹ. mo pa ọ̀yà kan níjẹta ó dà pé ìtàn rẹ̀ kan sì tún kú bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ti ẹ rí ọ̀rẹ́ mi. Ògúnlọlá ọ̀rẹ́ mi. bẹ́ẹ̀ ti ẹ rí ọ̀rẹ́ mi. yàwá. àrẹ̀mọ́ ọ̀rẹ́ mi mo ní lè dúró jọ̀yà mọ́ mo ní àjò tí mo fẹ́ rìn mo gbọ́dọ̀ sìnrìn àjò pápápá mo gbọ́dọ̀ délé. Ògúnlọlá dúró àwọn ọmọ balógun yìí kí ni tiẹ̀ mọ̀ sí pákùn náà. ìjọba kú wàràpá níwájú ọba bóyáwá náà olóòtú ẹ̀ mọ̀. níjọ́ di apẹ́fọ̀ níwájú ọdẹ apáyàn. ẹbọra lónìí gbọ́. àmọ́ rẹ̀ hàn àṣetò kéré jù gan-an tiẹ̀ yìí.
mo kúkú jẹ́rìí ẹ̀gbọ́n mi yóò pa pítípítí yàwọ̀ ẹ̀gbọ́n. wá dẹgbó títí àdẹgbó àárín kankan pa láti bí ìjẹta tá a ti wà nígbó àárín kankan pa kí ni ìṣẹ̀lẹ̀ ṣé wọ́n sọ pé àwọn ẹranko náà wọ́n lọ yọ fún mi. tá a ti wò pé ká wá dẹgbó ká pẹran pìtìpìtì kó tó di pé bá wóde àbá ṣe ń bẹ bíbá yẹn tójú sí mi o. ẹ̀gbọ́n mi Ògúnlọlá ẹ mọ̀ kú làkù. ọ̀dẹ́ rèé. ó ẹ̀gbọ́n mi. ó tójú sú mi o àdẹ́gbódẹ́gbó láti bí ìjẹta tá a ti wà nígbó eku ẹ̀lírí ló kéré jù èèmọ̀ fojú kan. ṣùgbọ́n kí wàá ní àwọn bàbá máa ń kàràmọ́ igbó yìí bí ìgbà wípé àwọn ẹranko ńláńlá ló wà nínú igbó yìí. láti ìgbà tá a ti gbẹ́jú náà tí wọ́n sọ pé igbó yìí ká mọ̀ wọ̀bẹ̀ ká mọ̀ wọ̀bẹ̀ bí ìgbà wípé bí ẹbọra a máa rí bí erin bí ẹfọ̀n. àwọn ẹ̀tà. bí àgbọ̀nrín àárín kankan ṣùgbọ́n dẹ́rìndé wọ́n bẹ̀rù wọ́n fòyà sórí igbó táwa yìí abàdébì kan. abàdébì kan ẹ̀gbọ́n mi o. kí bàbá wa ibà lójú ogun tó dé. ọ̀dẹ́rìndé àtẹ̀síwájú agbìyànjú síwájú. ọ agbára yìí èmi ọgbára yìí a kò pàdé. ṣe pẹ̀lẹ́ o. ẹbọra ló ní gbó ẹbọra ló ní jù ẹbọra fi bó ṣe lé ó fi jù sí ọ̀dẹ̀dẹ̀ ẹbọra o. ìgògò ayé ọmọ ayé èèyàn ọmọ èèyàn ayé tó ṣe láti láfi kó ayé ṣe kàn ìkàn wẹ̀wẹ̀ yẹ ayé tó bínú kan títí tí wọ́n dá kan sómi ayé tó bínú yọ ayé dayọ̀ sí ìpẹ́ kókó ìkòkò kókó ẹbọra ńgá ẹbọra ayé ẹsẹ̀ yìí tán. ẹyẹ òkè bí ẹyẹ eku òkè bí eku aboyún lé òbí wẹrẹ àgùn tó wà lábòsùn. ọ̀dẹ́rìndé àbúrò mi. ẹ̀gbọ́n mi èmi lọ lé o ntójú mi rí i ẹ bọ́ra. lójú ẹ̀rí ọ̀rẹ́ bọ́ra ọ̀hún fọ́. ẹ̀gbọ́n mi ń fọ́. ò ti ń fọ́. sọ́kùn ní wọ́n báyìí ẹbọ lélẹ̀ àádé bẹ́ẹ̀. ẹ̀gbọ́n mi dámọ̀ lo. àwo gbé ẹbọra yìí ní ìkòkò tá a bá gbé ẹbọra yìí ní kòkò yóò fẹ́ bẹ́ wà àwa náà sì láǹfààní àti béèrè ẹran lọ́wọ́ rẹ̀ yóò sì fún wa lẹ́ran pa. òótọ́ ni ẹ̀gbọ́n mi rí sọ. sọ́mọ pàdé àwa gbà nù. àdúrà wa ti gbà. àádé bẹ́ẹ̀. wọ́n tẹ jẹ́jẹ́ o. wọ́n fọ àbúrò mi wọ́n fọ. ìyàwó dé. ń gbé. ẹ̀gbọ́n mi àlẹ́ mọ́ gbé. sọ́mọ gbèsè bá gbé kòkó léyìí tẹ́tẹ́ wá ti jẹ́nu. ẹ̀gbọ́n mi. wo tí n bá gbé kòkó léyìí tí ẹbọra bá fi lè yọjú tó bẹ̀ wá kò sẹ́ni tó lówó tó wà ní òlu wa. ẹ̀gbọ́n mi àlẹ́ mọ́ gbé. balógun tó jẹ́ bàbá gọ́ọ̀mù òkè bọ́lá ti rówó.
ẹ̀yin obìnrin ẹ̀ tí lọ ni. èmi alóde gan-an látàárọ̀ ẹ ti dẹ́bi tó mọ̀ kẹ́ fún lẹ́bù àbí kí ló dé. ẹ tún ti bẹ̀rẹ̀ rádaràda yín tẹ̀ mọ́ sí tẹ́lẹ̀ tí n bá ti kó lẹ́bù tán. kẹ́ ẹ lè ní nǹkan fọwọ́ ra àbí. tẹ́ mú àwọn èèpo àwọn ẹ̀yìn kọ̀ọ̀kan tẹ́ mọ kó lẹ́lẹ́ ẹ ti fẹ́ sàfọwọ́ ra àbí. lójú mi kọ́ ní oṣù lọ́kẹ́. ẹ dúró náà bàbá ẹlẹ́rọ olóyún para yín. kí lẹ́yìn náà dúró ṣe lẹ́bù dídá yìí kí lẹ́yìn dúró ṣe. gbẹgbẹ tí màá lọ la mọ̀ sí gbà. bá a wá kò lẹ́bù tán bẹ́ẹ̀ ṣe máa dọ́gbọ́n yọ wa tẹ̀ máa dọ́gbọ́n yọ wa gbogbo ẹ̀ láti gbọ́. ọlọ́mọ ẹ̀ ti kú akúti kókùtà fẹ́ bu ọ̀hún náà bá a ṣe po kò ní í yọ bá a pàpọ̀ kò ní í yọ àmọ́ sí ṣẹlẹ̀ ẹ ti kókùtà fẹ́ bu yé ẹ ṣe ṣàánú wa o ẹ ṣàánú ajé. ṣé èmi náà ló bá yí báwọn èmi ló bá yí báwọn èmi ló bá yí báwọn ó yá gbé ẹrù ẹ kókó lẹ́bù mo ní pé kókó lẹ́bù ẹ tẹ́ mi lóhùn o. wa ẹ ṣàánú wa n ò bọ ẹlẹ́jọ́. ẹ ṣàánú wa. èmi kò bá lẹ́jọ́. bí mi àti àdá tó pọ̀ olóṣì gbogbo ayé ló ti mọ̀. Bukola orí kẹ́ńgbà mò ń sọ̀rọ̀ ẹlẹ́kan àwọn ò lé kókó mọ́ ó ní nǹkan tí mò ń wá o bó wà ní ọ̀rọ̀ àjọsọ wa tí mi àtẹjọ sọ látijọ́ yìí náà ni gbogbo ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ látijọ́ ẹ̀ kó o ti gbà á. bó bá ti tèmi ìṣòro tó bá da ya bàbá ẹlẹ́rọ wọn ó tọ́jú rẹ̀. ta ni ó fẹ́ rú yín kí mo fẹ́ fi wù yín ṣe mo sì kàn tí mo fẹ́ fi yín ṣe ẹ ti dàgbà ẹ rí bẹ́ẹ̀ ṣe rí ni ẹ lè dá lẹ́gbẹ̀ẹ́ mi rárá ta ni ó fi wù yín sọkọ. mo tiẹ̀ lọ́mọkùnrin kan tí ń lé mi kí lábà yìí ọmọkùnrin mọ̀ rẹ wà o ọmọ mọ̀ dùn wò ó ẹ̀yin tẹ́ ẹ ti gbó kí ni ṣe yín gan. mo kàn gbó lójú ni n ò gbó tibítibí. àtẹ̀mí tóun mo nílò ni. ó bàjẹ́ tíbi kí ìwà ewu ló fẹ́ jẹ. tèmi àti yín bá jọ ní nǹkan pọ̀ nù lé ní. ẹ dákun kò tó bá ní ẹ mọ́kàn yín jáde sẹ́yìn ní ìmú jáde àbẹ̀wò ọ̀rá ni. àti máa ń rẹ̀ ẹ̀yin àti ta ni ìgàn yọ yín lẹ́nu ni. ẹ̀yẹ pé náà ni wọ́n rà fi mú. Bukola èmi alójújọ ọjọ́ báyìí. kí ló dé kí ló fẹ́ ṣẹlẹ̀. Akaji! Yáa ní ẹ̀dá àkójọ ọ̀dọ́ ẹgbẹ́ náà ní kó bó